Jesus! Hello, ma. Ashe. Ashe Orisha. No, no. Ashe. E mo ti wa ni ogbo moso bayi o. Ninu gbogbo awon obirin meta te so pe kin wa, mo ti ra yoko bayi. Jesus! E titi ale a ma ra awon meji yokun. Eyi ti mo ri gan yi e ti ra mo ti gba lowo. Juju be that. Ashe. Okay, kin di mo bayi lokun abi. Ehe. Ah, wa o ti ye be. Ejalami awon se sin o. O ma wo lo sile igbo. Temiloluwa Ojelabi, happy birthday to you. Long life and prosperity. Uma e fo wo pe dread man ni mi ko mo fe lohun ni pe de mo ko mo fe wa moju edun ni adura lo ye nkan re lo ye lojo be de yi tori mo gbe sori bi unu ri ni to ba kun a ma ge o de so ma wo pada iyen wa je pe ta ba ni issue a ma say to e my brother long life and prosperity o se kini o